tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àṣegbọ́ Ṣèyí Àjàyí náà ni orúkọ tèmi. Gbogbo ẹ̀yin tí ẹ lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi níṣẹ́jú yìí, gbogbo ẹ̀yin ọ̀dọ́ àti ẹ ń gbọ́ mi, ẹ̀yin náà mo fẹ́ gbà nímọ̀ràn láàrin ìṣẹ́jú díẹ̀. Ìdí ni pé àsìkò tá a wà yìí, àwa ọ̀dọ́ ẹ jẹ́ ká tẹra mọ́ṣẹ́. Gbogbo ọ̀dọ́ pátápátá ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé iṣẹ́ ọwọ́ rẹ tó o bá ti ṣe pé wàá dé ńlá díẹ̀. Àwọn Yorùbá ní àtẹ́lẹwọ́ ẹni, wọ́n ní kì í ṣe kí ni, kì í tan ní jẹ. Gbogbo ìgbésẹ̀ tó o bá fẹ́ gbé láyé jẹ́ kó jẹ́ ti Ọlọ́run. Gbogbo ìgbésẹ̀ tí ó jẹ́ láyé mọ́ sọ̀rọ̀ ẹ dìdàkudà nítorí owó. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń gbọ́ mi lóbìnrin, kò dìgbà tó o bá tó ṣe olóṣò kó o tó dolówó. Kò dìgbà tó o bá tó ń wọ pátákìrì àdúgbò, bẹ́ẹ̀ ni, kó o tó jẹ́ èèyàn. Ẹ̀yin ọ̀dọ́ tó jẹ́ kọ́ ọkùnrin níyín, ẹ jẹ́ tẹra mọ́ṣẹ́. Bíbélì náà ti sọ, ó ní ẹ̀bùn ẹni ló ṣe kíni, ló lànà fẹ́ dà. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀bùn tó níyẹn, ó ti tó sọ ọ́ di ńlá. Ìwọ lè mọ̀ọ́mọ̀ ni o. Ẹ̀bùn tó ṣe kíni tó níyẹn, ó tó gbé ọ lọ sí òkè gidi gan, níbi tó ti ẹ̀ ronú kàn. Olóòlẹ́bùn, olẹ́bùn, ìwọ ló ṣàwárí ẹ̀. Kò sẹ́ni tí ò lẹ́bùn láyé. Bẹ́ẹ̀ ni, ẹ̀bùn, Olúwa ti kọ ẹ̀bùn fún ẹnì kọ̀ọ̀kan. Ìwọ ló ṣàwárí ẹ̀bùn tó ní. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ rédíò, sọ̀rọ̀sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, ẹ mọ̀ ìjà tanra wa. Àwọn pìrìsẹ́ńtà wọn yẹn, pàápàá jùlọ àwọn tí wọ́n rọ̀pọ̀ ìkúlé ìjọba, ẹ̀bùn ló pọ̀ jù láàrin wọn. Ẹ wo ẹni tí gbogbo yẹn fi ń ṣe àwòkọ́ṣe lónìí, Gbénga Adébóyè. Ẹ̀bùn ní Gbénga Adébóyè, ẹ̀bùn ló ní. Ó lè sọ̀rọ̀ bí alọ́pàá, ó lè sọ̀rọ̀ bí Ìgbò, ó lè sọ̀rọ̀ bí Haúsá, ó lè sọ̀rọ̀ bí Yorùbá, ó tún lè sọ̀rọ̀ bí ọmọ kékeré, ó lè sọ̀rọ̀ bí àgbàlagbà. Ẹ̀bùn ní, ẹ̀bùn ló jẹ́ kó di ìlú mọ̀ọ́ká. Bẹ́ẹ̀ ni, so ìwọ náà ṣàwárí ẹ̀bùn ẹ o. Gbogbo tẹ́ ti ń wò mí báyìí, kí mo ní kó ṣe? Ṣàwárí ẹ̀bùn ẹ. Tó bá lè ṣàwárí ẹ̀bùn ẹ, wàá dé ńlá, wàá jẹ́ èèyàn. Jẹ́ kí kankan wà ní ọkàn ẹ, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń gbọ́ mi. Má jẹ́ kó wà lọ́kàn ẹ pé ìgbà tó bá tó lo ọmọ nìkejì ẹ kó tó dé èèyàn láyé. Mo nígbà púpọ̀ ìgbà tó bá tó lo ẹ̀jẹ̀ ọmọ nìkejì kó tó lówó lọ́wọ́ láyé. Má bá wọn máa gbé ìgbésẹ̀ pé ìwọ náà já rẹ̀, ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ ń jẹ sára, ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ ń jẹ sára. Má máa bá wọn gbégbé irú ayé ìgbé yẹn. Má tọpasẹ̀ ẹ̀ láyéláyé. Má bá wọn sọ̀rọ̀ slang yẹn pé ẹ̀jẹ̀ lẹ́jẹ̀ ń jẹ sára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lówó ní Nàìjíríà yìí lónìí, mo jẹ́ kí n sọ pé lágbàáyé, ní Nàìjíríà yìí gan, tó jẹ́ pé wọ́n lo yàn, wọ́n lo ọmọ nìkejì, wọ́n lo àsìkò ọmọ nìkejì, wọ́n bá tọmọ nìkejì jẹ́, wọ́n dẹ̀ ní ẹ̀ níbi tí wọ́n ní owó dé láyé. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ìyà kankan ò jẹ wọ́n. Tó jẹ́ pé wọ́n máa fẹ́ ra mọ́tò 10 million lénìí, wọ́n kàn lọ bẹ̀ wọ́n dẹ̀ lọ rà. Wọ́n dẹ̀ lọ ọmọ nìkejì, natural money látọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá dáadáa, tẹ́ ń wò mí báyìí, ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ wa nínú ilé. Táwọn ọmọ yẹn bá ti ń lọ sí school, ẹ jẹ́ ká máa fi kọ́ wọn gbogbo ìgbà wípé ilé ayé tá a wá yìí, èèyàn máa ń ṣiṣẹ́, èèyàn máa fi lówó lọ́wọ́ ni. Èèyàn ń pa ọmọ nìkejì lẹ́kún kéèyàn tó jẹ́ èèyàn. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tẹ́ ń gbọ́ mi níṣẹ́jú yìí, mo fún yín nímọ̀ràn o. Bẹ́ẹ̀ ni, ẹ yé bá tọmọ nìkejì jẹ́ torí pé ẹ fẹ́ jẹ́ èèyàn láyé. Ẹ̀bùn tó níyẹn, ó tó la ọ̀nà fún ọ. Ẹ dìyẹn mú o, gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ṣàwárí ẹ̀bùn ẹ kó lè jẹ́ èèyàn láyé. Ẹ ṣé púpọ̀ púpọ̀.